fi sọ share.
kìkì Jésù. Akiri ṣore. Akiri ṣore. Aṣore kiri o bàbá máa kú iṣẹ́ o. Hallelujah. Ilé ni mo wà tí mo gbọ́ kìkì Jésù. Akiri ṣore. Akiri ṣore. Aṣore kiri o bàbá máa kú iṣẹ́ o. Bàbá máa kú iṣẹ́. Bàbá máa kú iṣẹ́ o. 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 Ilé ni mo wà tí mo gbọ́ kìkì Jésù. Akiri ṣore. Aṣore kiri o bàbá máa kú iṣẹ́ o. Ayérayé, ayérayé. Ayérayé. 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 Ayérayé làpáta tí mo gbójúlé. Ayérayé làpáta tí a gbójúlé. Hallelujah. Ayérayé làpáta tí mo gbójúlé. Ayérayé làpáta tí a gbójúlé. Ayérayé làpáta tí mo gbójúlé. Ayérayé làpáta tí a gbójúlé. Bàbá o bàbá o bàbá o bàbá. Bàbá o bàbá o bàbá o bàbá. Àgbo má sí. Gbanigbani tí ayé ń sáyà ni o. Bàbá o bàbá o bàbá o bàbá. Bàbá o bàbá o bàbá o bàbá. Mo ní bàbá kan o. Bàbára tó mọ ìyọmọ. Mo ní bàbá kan o. Bàbára tó mọ ìyọmọ. A ní mo ní bàbá kan o. Bàbára tó mọ ìyọmọ. Ayérayé bàbá mi o. Bàbára tó mọ ìyọmọ. Bàbára tó mọ̀ ìyọmọ. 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 Bàbára tó mọ ìyọmọ. Bó bá lè jó. Bá lè jó. Ẹ ká jó sí Ọlọ́run yẹn gan ni o. Ó ní ọpẹ́ wa tọ́ sí o. Kí a fi jó wa sí, kí a fi yìn. Bó bá lè jó. Bá lè jó. Bó bá lè jó. Bá lè jó. Ó mà ti jẹ Ọlọ́run ní gbèsè. Bá lè jó. Ó mà ti jẹ Ọlọ́run ní gbèsè. Bá lè jó. Bóyá ijó jíjó ni mo fi ya mọ̀ bí o bá mọ̀ ore. Ijó ni mo fi àmọ̀ bí ó bá mọ̀ rẹ̀. Ijó jíjó ni mo fi ya mọ̀ bí o bá mọ̀ ore. Ijó ni mo fi àmọ̀ bí ó bá mọ̀ Ṣé rẹ̀. ìwọ mọ̀ ore o? Mo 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 mọ̀ Ṣé rẹ̀. ìwọ mọ̀ ore o? Bóyá ijó jíjó ni mo fi ya mọ̀ bí o bá mọ̀ ore. Ijó ni mo fi àmọ̀ bí ó bá mọ̀ rẹ̀. Ijó jíjó ni màá fi mọ̀ bí o bá mọ̀ ore. Ijó ni mo fi àmọ̀ bí ó bá mọ̀ Ṣé rẹ̀. ìwọ mọ̀ ore o? Mo mọ̀ Ṣé rẹ̀. ìwọ mọ̀ ore o? Mo mọ̀ rẹ̀. Bóyá àtẹ́wọ́ ni mo fi ya mọ̀ bí o bá mọ̀ ore. Àtẹ́wọ́ ni mo fi àmọ̀ bí ó bá mọ̀ rẹ̀. Bóyá àtẹ́wọ́ ni màá fi mọ̀ bó o bá mọ̀ ore. Àtẹ́wọ́ ni mo fi àmọ̀ bí ó bá mọ̀ Ṣé rẹ̀. ìwọ mọ̀ ore o? Mo mọ̀ Ṣé rẹ̀. ìwọ mọ̀ ore o? Mo mọ̀ rẹ̀. Bóyá àtẹ́wọ́ ni mo fi ya mọ̀ bí o bá mọ̀ ore. Àtẹ́wọ́ ni mo fi àmọ̀ bí ó bá mọ̀ rẹ̀. Bóyá àtẹ́wọ́ ni mo fi ya mọ̀ bí o bá mọ̀ ore. Àtẹ́wọ́ ni mo fi àmọ̀ bí ó bá mọ̀ rẹ̀. Bóyá ijó jíjó ni mo fi ya mọ̀ bí o bá mọ̀ ore. Ijó ni mo fi àmọ̀ bí ó bá mọ̀ rẹ̀. Bóyá ijó jíjó ni mo fi ya mọ̀ bí o bá mọ̀ ore. Ijó ni mo fi àmọ̀ bí ó bá mọ̀
Our scriptural reading for this holy service is taken from the book of Romans, chapter 5. We're going to read from verse 12 to 17. Shall we pray? Father, we ask that you explain your words to us as we go, in Jesus' name. Amen. Wherefore, as by one man sin entered into the world, and death by sin, and so death passed upon all men, for that all have sinned. For until the law, sin is in the world, but sin is not imputed when there is no law. Nevertheless, death reigned from Adam to Moses, even over them that had not sinned after the similitude of Adam's transgression, who is the figure of him that was to come. But not as the offense, so also is the free gift. For it is through the offense of one many be dead. Much more, the grace of God and the gift by grace, which is by one man, Jesus Christ, hath abandoned unto many. And not as it was by one that sinned, so is the gift. For the judgment was by one to condemnation, but the free gift is of many offenses unto justification. Verse 17. For it is by one man's offense death reigned by one. Much more, they which received abundance of grace and of the gift of righteousness shall reign in life by one man, Jesus Christ. The Lord bless his reading. A ó rí Bíbélì kíkà wa ní inú ìwé Róòmù, orí ẹ̀karùn-ún, a ó kà láti ẹsẹ̀ ìkejìlá sí ẹsẹ̀ ẹ̀kẹtàdínlógún. Nítorí gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ ti ipa ọ̀dọ̀ ènìyàn kan wáyé, àti ikú nípa ẹ̀ṣẹ̀, bẹ́ẹ̀ ni ikú sì kọjá sí orí ènìyàn gbogbo, láti ọ̀dọ̀ ẹni tí gbogbo ènìyàn ti dẹ́ṣẹ̀. Nítorí kí òfin kí ó tó dé, ẹ̀ṣẹ̀ ti wà lé ayé, ṣùgbọ́n a kò ka ẹ̀ṣẹ̀ sí ni lọ́rùn nígbà tí òfin kò sí. Ṣùgbọ́n ikú jọba láti ìgbà Ádámù wá títí di ìgbà Mósè, àti lórí àwọn tí kò ṣẹ̀ bíi àfarawé ìrékọjá Ádámù, ẹni tí í ṣe àpẹẹrẹ ẹni tí ń bọ̀. Ṣùgbọ́n kì í ṣe bí ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ li ẹ̀bùn ọ̀fẹ́, nítorí bí nípa ẹ̀ṣẹ̀ ẹnìkan ẹni púpọ̀ kú, mélòó mélòó ni oore ọ̀fẹ́ Ọlọ́run àti ẹ̀bùn ní inú oore ọ̀fẹ́ ọkùnrin kan, Jésù Kristi, di ọ̀pọ̀ púpọ̀ fún ẹni púpọ̀. Kì í sì ṣe bí nípa ẹnìkan tí ó ṣẹ̀ li ẹ̀bùn náà, nítorí ìdájọ́ ti ipasẹ̀ ẹnìkan wá fún ìdálẹ́bi, ṣùgbọ́n ẹ̀bùn ọ̀fẹ́ ti inú ẹ̀ṣẹ̀ púpọ̀ wá fún ìdáláre. Ẹsẹ̀ ìkẹtàdínlógún níbi tí a ó ti dúró. Ǹjẹ́ bí nípa ẹ̀ṣẹ̀ ọkùnrin kan ikú jọba nípasẹ̀ ẹnìkan náà, mélòó mélòó ni àwọn tí ń gba ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ àti ẹ̀bùn òdodo yìí yóò jọba ní inú ìyè nípasẹ̀ ẹnìkan, Jésù Kristi. Kí Olúwa bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àjogún ikú látọ̀dọ̀ Ádámù, àwa sì rí
Glory to God in the highest. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Today is a special day. Ọjọ́ pàtàkì ní òní. And I had a word of prophecy from the scripture for you this morning. Mo sì ní ọ̀rọ̀ ìsọtẹ́lẹ̀ láti inú ìwé mímọ́ fún ayé rẹ lónìí. I heard the Holy Spirit speaking through the book of Isaiah chapter 25. Gbọ́ tí ẹ̀mí mímọ́ bá mi sọ̀rọ̀ láti inú ìwé mímọ́ láti inú ìwé Àìsáyà orí kẹẹ̀ẹ́dọ́gbọ̀n. Isaiah chapter 25 Ìwé Àìsáyà orí kẹẹ̀ẹ́dọ́gbọ̀n. from verses 6 to 9. Bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kẹfà dé ìkẹsàn-án. Say, on this mountain the Lord Almighty will prepare a feast of rich food for all peoples, a banquet of aged wine, the best of meats and finest of wines. On this mountain he will destroy the straw that enfolds all peoples, the sheet that covers all nations. He will swallow up death forever. The sovereign Lord will wipe away tears from all faces. He will remove the disgrace of his people from all the earth. The Lord has spoken. In that day they will say, surely this is our God. We trusted in him and he saved us. This is the Lord. We trusted in him. Let us rejoice and be glad in his salvation. Àti ní òkè ńlá yìí ni Olúwa àwọn ọmọ ogun yóò ṣe àsè ohun àbọ́pa fún gbogbo orílẹ̀-èdè. Àsè ọtí wáìnì lórí gẹ̀dẹ̀gẹ̀dẹ̀, tí ohun àbọ́pa tí ó kún fún ọ̀rá tí ọtí wáìnì tí ó tòrò lórí gẹ̀dẹ̀gẹ̀dẹ̀. Ní òkè ńlá yìí, òun ó sì pa ìbòjú tí ó bo gbogbo èèyàn lójú run àti ìbòjú tí ànà bo gbogbo orílẹ̀-èdè. Òun ó gbé ikú mì láéláé. Olúwa Jèhófà yóò nu omijé nù kúrò lé ojú gbogbo ènìyàn. Yóò sì mú ẹ̀gẹ̀ ènìyàn rẹ̀ kúrò ní gbogbo ayé. Nítorí Olúwa ti wí. A ó sì sọ lé ọjọ́ náà pé, wò ó, Ọlọ́run wa lé èyí, àwa ti dúró dè, òun sì gbà wá là. Olúwa lé èyí, àwa ti dúró dè, àwa ò máa yọ̀, inú wọn ó sì máa dùn nínú ìgbàlà rẹ̀. Today is day of your joy. Òní ni ọjọ́ ayọ̀ rẹ. I had the love of God constrain my heart Mo rí tí ìfẹ́ Ọlọ́run bọ ẹ̀mí inú mi to tell you that he loves you láti sọ fún ọ pé ó fẹ́ràn rẹ. and he has prepared the finest of wine. Ó sì lè gbé àpèsè kalẹ̀ fún ọ. He has prepared the finest of meat. Ó ti gbé ẹran tó dára kalẹ̀ fún ọ. God has seen your hunger. Ọlọ́run ti rí ebi tó ń pa ọ́. He has seen your thirst. Ó ti rí òǹgbẹ tó ń gbé ọ He yẹn. has seen what you are passing through. Ó ti rí nǹkan tó ń là kọjá. May I tell you, God loves you Mo sọ fún ọ pé Ọlọ́run fẹ́ràn rẹ. and he has provided the way out. Ó sì la ọ̀nà àbáyọ. He has provided solution for your problem and your challenge. Ó ti wá ojútùú sí ìyọnu àti ìdojúkọ rẹ. That covering that cover your face Ìbòjú tó bo ojú rẹ yẹn. on this mountain today shall be destroyed. Lórí òkè yìí lónìí yóò di píparun. As you hear the word of Bó God, ṣe ń gbọ́rọ̀ Ọlọ́run. the Lord is speaking to your spirit man. Ọlọ́run bá ẹ̀mí inú rẹ sọ̀rọ̀. As your spirit man listen to the word of Bí God, ẹ̀mí inú rẹ sì ń tẹ́tí sí ọ̀rọ̀ Ọlọ́run. as you allow the spirit of Christ to write the word in your heart, Bó ṣe ń gba ẹ̀mí Ọlọ́run láàyè láti nu omijé and yẹn nù. as you respond to the word of love, Àti bó ṣe ń dàn sí ọ̀rọ̀ Ọlọ́run. there shall be a miracle in your life today. Ìyanu bí ayé rẹ wò lónìí. Change is coming into your life today. Ohun kan yàtọ̀ fún ọ lónìí. The unseen hand of Almighty God is visiting you. Ọwọ́ ẹ̀rí Ọlọ́run ó bẹ̀ ọ́ wò. He's lifting you from that dungeon. He wants to place you on the pedestal of glory. Ó ń gbé ọ jáde kúrò nínú ọgbà ìnísàlẹ̀ yẹn sí pépélé tó ga. He wants to put you on mountain on heights. Ó fẹ́ gbé ọ lórí àwọn òkè gíga. He is changing your level. Ó ń yí ìpín rẹ padà. You are going to a new height. Ó ń lọ bí gíga. For the path of the righteous is like a shining light Bí ìbúká ọ̀nà òdodo àwọn ènìyàn. that shines more Èyí brilliantly tó ń tàn síwájú àti síwájú. until they die and they stars arises in the Títí tí heart. ìràwọ̀ fi hàn ní ẹ̀mí inú wọn. I see the glory that God is taking you to. Mo rí ògo ibi tí Ọlọ́run mú ọ lọ. I see the lifting that is happening to Mo you rí ìgbéga tó ń farahàn fún ọ báyìí. spiritually in your soul and in your physical life. Nínú ẹ̀mí rẹ àti ní agbọn ayé rẹ gbogbo. And I am praying at this Mo hour wá ń gbàdúrà fún ọ ní wákàtí that yìí. every hindrance to the glory of God in your Gbogbo life, ìdíwọ́ sí ògo Ọlọ́run lórí ayé rẹ. everything that swallow up the glory of Gbogbo God, tó ti gbé ògo Ọlọ́run mì nínú ayé rẹ. everything that have not allowed the glory that God has made for your life, that made with your life, that God has orchestrated to shine through you. Gbogbo tí ò jẹ́ kí ògo tí Ọlọ́run ní fún ayé rẹ ó tàn jáde.
And I'm praying at this hour Mò ń gbàdúrà ní wákàtí yìí. at the sound of the word of Pẹ̀lú God. ohùn Ọlọ́run yìí. They give up now in the name of Kí gbogbo Jesus. wọn sọ agbára wọn nù báyìí lórúkọ Jésù. Every shame and ridicule, Gbogbo àwọn ẹ̀gàn àti ègún yẹn. everything that have been struggling with your Gbogbo life, tí ń báyè rẹ̀ pò. everything that hold you Gbogbo tó bound, dì ọ́ nígbèkùn. every spirit of ignorance, Gbogbo ẹ̀mí àìmọ̀kan nì. every power of death, Gbogbo agbára ikú. every power of grave, Gbogbo agbára ìsàn òkú. every power that work evil, Gbogbo agbára tó ń ṣiṣẹ́ ibi. every satanic manifestation and operation in your Gbogbo life, ìfarahàn iṣẹ́ Sátánì nínú ayé rẹ̀. at the utterance of the word of Pẹ̀lú God, ìbújáde ọ̀rọ̀ Ọlọ́run yìí. they disappear now in the name of Jesus. Wọ́n pòórá báyìí lórúkọ By Jésù. the authority that is the name of Jesus, Pẹ̀lú àṣẹ tó wà nínú orúkọ Jésù. I stop every evil work that is going on around you and in your life in the name of Gbogbo Jesus. iṣẹ́ ibi nínú ayé rẹ̀ mo dá wọn dúró lórúkọ Jésù. Be ye sickness or disease, Ìbá ṣe àrùn tàbí àìsàn. be ye cause of poverty, Ìbá jẹ́ ìpè tàbí ègún. be ye spirit of error that is operating. Kó bá ṣe àṣìṣe ló ń ṣiṣẹ́ nínú ayé rẹ̀. I ask now in the name of Jesus. Mo bèrè báyìí lórúkọ Jésù. Their work are cancelled in your life in the name of Mo Jesus. fagilé iṣẹ́ wọn nínú ayé rẹ̀ lórúkọ Every Jésù. evil spirit that have been involved in your affair, Gbogbo ẹ̀mí búburú tó ń ṣiṣẹ́ nínú ayé I rẹ̀. stop their work now by the authority in the name of Mo Jesus. dáṣẹ́ wọn dúró pẹ̀lú àṣẹ tó wà ní orúkọ Jésù. Everything that is working through ignorance, Gbogbo ohun tó ń ṣiṣẹ́ nípa ìmọ̀kan rẹ̀. I had a light that light everyone that come to this world to lighten you Mo now. bèrè pé ìmọ́lẹ̀ tó mọ́ síbi ẹni tó wọ́n nú ayé yìí kó mọ́ fún ọ Now báyìí. you shall say the Lord is my Ní salvation. ìsìn wàá lè sọ pé Ọlọ́run ni ìgbàlà mi. You will say the Lord has lightened my Wàá ní life, Ọlọ́run ti tẹ ìmọ́lẹ̀ sí nípa ọ̀nà and mi. I shall not sleep the sleep of Èmi death. ò sì ní sun oorun ikú. Every untimely death, the power of God come against it now. Gbogbo ẹ̀mí ikú àìtọ́jọ́ Olúwa bá ń wí. Every spiritual death, the power of God come upon you now in the name of Jesus. Gbogbo ẹ̀yin ikú tẹ̀mí Olúwa kọlù yín bẹ́ẹ̀ lórúkọ Jésù. Now I release the life of God to begin to flow Mo now. bèrè báyìí pé kí ìyè Ọlọ́run ó sàn jáde sínú ayé rẹ And báyìí. I ask now that the power of Almighty God to be cause you to be recipient in the name of Kí Jesus. agbára Ọlọ́run Olódùmarè kó sì jẹ́ ló gbé ìgbésẹ̀ lórúkọ Jésù. Today you will receive life. Ní ìsìn wàá gba ìyè lónìí. Today receive life. Lónìí ó yá gba ìyè. Because today is the day of your salvation. Nítorí òní ni ọjọ́ ìgbàlà rẹ. And your salvation shall not be postponed. Ìgbàlà rẹ sì ni òní fi Your dọ́là. blessing shall not be postponed today. Ìbùkún rẹ kò ní dọjọ́ mi òní ni. You have missed it at all. Bóyá o ti ń pàdánù rẹ̀ látẹ̀yìn wá. You have missed it thus far. O ti ń sọ ọ́nù tipẹ́tipẹ́. But today, Ṣùgbọ́n lónìí, you are encounter grace. ó ń bá orí ọ̀fẹ́ pàdé. They that have not obtained mercy shall obtain Ó ní ẹni mercy. tí ò tí ì ránú gbó ránú gbà. Now you are receiving the visitation of God. Ní ìsìn òun gba ìbápàdé Ọlọ́run. The power of God is coming over you now. Agbára Ọlọ́run Olódùmarè ń bí ọwọ́ báyìí. And is casting away darkness. Ó sì mú òkùnkùn kúrò. The light that shine the darkness Ìmọ́lẹ̀ mọ́ nínú òkùnkùn. and overran darkness Ó sì ń borí òkùnkùn. as now shining upon your way. Ìmọ́lẹ̀ mọ́ nípa ọ̀nà rẹ. Now today Lónìí, is day of your peace. òní ọlọ́jọ́ àlàáfíà The rẹ. day of your salvation. Òní ni ọjọ́ ìgbàlà It rẹ. is time of your mercy. Ó bẹ̀ àánú bí ọwọ́ lónìí. Now receive your mercy. Ní ìsìn ó yá gba àánú. Receive your portion. Ó yá gba ìpín tiẹ̀. Every being Ènìyàn kénìyàn in heaven, ní ọ̀run, on earth, ní ayé, and under the àti earth ní ìsàlẹ̀ ilẹ̀. that have been hindering you Tó ti ń dá ọ lọ́wọ́ dúró. from connecting with the blessing of Tí òjò ní God. àṣepọ̀ pẹ̀lú ìbùkún Ọlọ́run. Now I bind their power, their forces over you in the name of Jesus. Ní ìsìn mo bà agbára wọn jẹ́ lórí ayé rẹ lórúkọ In the Jésù. precious name of our Lord Jesus Ní Christ. orúkọ Jésù Kristi wa tó ṣe iyebíye. Today, Lónìí, we'll be talking about reign in life as king over death through Christ Jesus. a máa sọ̀rọ̀ lórí jíjọba bí àwọn ọba nínú ayé lórí ikú nípasẹ̀ Kristi Jésù. Reign in life as kings Jíjọba láyé bí àwọn ọba over death lórí ikú through Christ Jesus. nípasẹ̀ Kristi Jésù. The book of Romans that have been read to our hearing. Ìwé Róòmù tá a ti kà sí etígbọ̀ wa. Let's go back to the book of Romans chapter 4 Yà sí Bíbélì wa sí ìwé Róòmù orí 5 verse 17. ẹsẹ̀ 17. He said, for if by the trespass of the one man death reigned through that one man, how much more with those who receive God's abundant provision of grace
and of gift of righteousness reign in life through the one man, Jesus Christ. ó ní ǹjẹ́ bí nípa ẹsẹ̀ ọkùnrin kan ikú jọba nípasẹ̀ ẹnìkan náà mélòó lé àwọn tí ń gba ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ àti ẹ̀bùn òdodo yóò jọba nínú ìyè nípasẹ̀ ẹnìkan Jésù Kristi. In another version, he says, ní àwọn níbi àmì náà sọ wípé for if through the transgression of one ó tó individual, wá jẹ́ pé nípa ẹsẹ̀ àìṣedéédé ẹnìkan of one individual, tí ẹnìkan death made use of that of the one individual tí ikú bá ń ṣàmúlò ẹnìkan yẹn to seize the sovereignty, láti gba àǹfààní àti ìgbára tó ní all the more bá mélòó shall those who receive God's overflowing grace ní àwọn tó gba oore ọ̀fẹ́ ẹ̀bùn Ọlọ́run and the gift of righteousness àti ẹ̀bùn òdodo reign as tí ó kings jọba ní bí ọba in the realm of ní life inú ìyè through the one individual, nípasẹ̀ nìkan náà Jesus Christ. Jésù Kristi. The purpose of Christ coming to the world ète tí Kristi fi wá sínú ayé is to give us life. òun náà ní láti fún wa ní ìyè. The Bible says in the book of John, chapter 10, verse 10, ìwé mọ́ sọ nínú ìwé Jòhánù orí kẹwàá ẹsẹ̀ kẹwàá. there he gave us the summary of his coming. níbẹ̀ ló ti fún wa ní ìsẹ́nu kótó wíwá rẹ̀. He said, a thief comes only to steal and kill and destroy. ó ní olè ń wá bí kò sí láti jalè láti pa àti láti parun. I have come that they may have life and have it to the oníṣùgbọ́n full. èmi wá kí wọ́n lè ní ìyè àní kí wọ́n lè ní lọ́pọ̀lọpọ̀. Verse 11 says, I'm the good shepherd. àìsàn kọkànlá pé èmi ni olùṣọ́ àgùntàn The rere. good shepherd lays down his life for the sheep. olùṣọ́ àgùntàn rere tó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ fún àwọn àgùntàn rẹ̀. He came for life. ó wá fún ìyè. And what is life? kí ni ìyè? The word life ọ̀rọ̀ náà ìyè. is talking about God's kind of ó life. ń sọ nípa irú ìyè ti Ọlọ́run. The Greek word used for life èdè gíríkì tá a fi pe ọ̀rọ̀ ìyè yìí imply zoe. ó túmọ̀ sí zoe. Imply the meaning is God's nature. èyí tó túmọ̀ sí àbùdá Ọlọ́run. The life that Christ came to give irú ìyè tí Kristi wá fi fún ni is God's nature. ó jẹ́ àbùdá Ọlọ́run. The God's substance. ó jẹ́ ohun tí Ọlọ́run jẹ́ gan. The nature of God. àbùdá ti Ọlọ́run. What is nature of kí God? á ní àbùdá Ọlọ́run? Nature of God is love. àbùdá Ọlọ́run náà ni àbùdá ìfẹ́ rẹ̀. God is love. ìfẹ́ ni Ọlọ́run. So the life that Christ came to give nítorí náà irú ìyè tí Kristi wá fi fún ni is the life of ó ń God. jẹ́ ìyè ti The Ọlọ́run. nature of God the Father. àbùdá ti Ọlọ́run bàbá. And that nature is love. àbùdá yìí sì ní ìfẹ́ ni. The nature of God is love. àbùdá Ọlọ́run ìfẹ́ ni. 1 John chapter 4, ìwé Jòhánù kínní orí kẹrin verses 7 and 8. ẹsẹ̀ keje àti ìkẹjọ. He said, dear friends, let us love one another, for love comes from God. Everyone who loves has been born of God and knows God. Whoever does not love does not know God, because God is love. ó ní olùfẹ́ jẹ́ kí a fẹ́ràn ara wa nítorí ìfẹ́ lé Ọlọ́run tí ọ̀dọ̀ Ọlọ́run wá àti gbogbo ẹni tí ó bá ní ìfẹ́ a bí nípa ti Ọlọ́run ó sì mọ Ọlọ́run. ẹni tí kò bá ní ìfẹ́ kò mọ Ọlọ́run nítorí pé ìfẹ́ ni Ọlọ́run. The life ìyè came into the world. ó wá sínú ayé. In the book of Romans chapter 5, nínú ìwé Róòmù orí karùn-ún from verse 12, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kejìlá. he showed us how death came into human beings. ó fi hàn wá bí ikú ṣe tọ̀ ènìyàn wá. What is death? kí ni ikú gan? I will explain that. màá ṣàlàyé yìí From verse 12, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kejìlá Romans chapter 5. ti ìwé Róòmù orí karùn-ún. He said, therefore, just as sin entered the world through one man, and death through sin, and in this way death came to all men, because all sinned. ó ní nítorí gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ ti ti pa ọ̀dọ̀ ènìyàn kan wọ ayé àti kú nípa ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ni ikú sì kọjá sórí ènìyàn gbogbo láti ọ̀dọ̀ ẹni tí gbogbo èèyàn ti dẹ́ṣẹ̀. Transgression, ìrékọjá sin, ẹ̀ṣẹ̀ is not in the nature of God. kò sí nínú àbùdá Ọlọ́run. It came from a particular person. ọ̀dọ̀ ẹnìkan ló ti wá.
And he entered into the world. When God created man, nígbà tí ọlọ́run dá ènìyàn God said, let us make man in our image, ọlọ́run pé ẹjẹ́ á dá ènìyàn ní àwòrán ara wa in our likeness. bí a ti rí gan. Genesis chapter 1 verse 26. He ìwé Genesis orí kìíní ẹsẹ̀ kẹrìndínlọ́gbọ̀n said that they may rule and take dominion. ó ní kí wọ́n bá lè máa jọba kí wọ́n sì máa ṣàkóso. God made man that he created ọlọ́run mú ènìyàn tó dá the king of this world. ọba gbogbo ayé yìí He put the whole world under his custody. ó wá fi gbogbo ayé sí ìkáwọ́ rẹ̀. He is to reign under the sovereignty of the Almighty Father. ó fẹ́ kó máa jọba lábẹ́ ìṣàkóso ọlọ́run bàbá. So God gave this world to him. ọlọ́run á fi ayé yìí lé e lọ́wọ́. And he gave him condition to rule this ó world. sì fún un ní àṣẹ láti máa ṣàkóso rẹ̀ Before the fall of man, kó tó di pé èèyàn ṣubú. it is a pity that we didn't know Adam. ó ṣeni láàánú pé a ò mọ ádámù. If we have seen Adam before he fell, tó bá yẹ pa rí ádámù kó tó di pé ó ṣubú. we were able to appreciate what evil the fall of man did unto man. ìbájá mọ bí aburú tí ìṣubú ènìyàn kó bẹ́ ènìyàn tó. And because we didn't see Adam in Iri Adam, ṣùgbọ́n nítorí pé a ò rí ádámù bó ṣe rí ṣáájú. we met Adam as a fallen being. a bá ádámù lẹ́yìn ìgbà tó ṣubú tán. But the little that we can glean about him, ṣùgbọ́n ìwọ̀nba tá a lè kíyèsí nípa rẹ̀. we can see that he was made as a Superman. a kíyèsí pé a dá ní ọkùnrin tó yàtọ̀. Bible says he was made a little lower than God. ìbéèrè ni pé a dá rẹ̀ lẹ̀ díẹ̀ ju ọlọ́run lọ. He was greater in the class of God. a dá ní ipò kan náà pẹ̀lú ọlọ́run. He was able to reason in the class of God. ó lè ronú bí ọlọ́run ti ń ronú. God gave him dominion. ọlọ́run fún un ní ìṣàkóso. God gave him willpower. ọlọ́run fún un ní agbára. God gave him this vast domain. ọlọ́run fún un ní gbogbo àwọn nǹkan tó dá yìí. God created other lives. ọlọ́run dá àwọn ayé mìíràn. He created the vegetable life. Oh. Yes. ó dá àwọn ewébẹ̀ tí a ń rí. He created the animal life. ó dá àwọn ẹranko. He created other lives. ó dá àwọn nǹkan mìíràn. But the life that he created for man, ṣùgbọ́n irú ìyè tó dá fẹ́nìyàn. the way that he created man, lọ́nà tó gbà dá ènìyàn yìí. after he mold man, lẹ́yìn tó ti mọ ènìyàn. after he make man, lẹ́yìn tó ti dá ènìyàn. man has a natural life. ó ní ara tiẹ̀. The physical life. ìyún gbé ìgbé ayé ara. But apart from that, ṣùgbọ́n yàtọ̀ sí yìí. God breathed the breath of life unto man. ọlọ́run wá mí ìyè sínú ènìyàn. Man was made a spirit being. àwa dẹ́nìyàn ní ẹni ẹ̀mí. He has a soul. ó ní ọkàn. He lives in the body. ó wá ń gbé nínú àgọ́ ara. Before the fall, kó tó di pé ó ṣubú. the spirit of man was in the one that is taking control of the man. ẹ̀mí inú ènìyàn ló ń ṣàkóso ènìyàn. He ruled his mind. òun ló ń ṣàkóso èrò rẹ̀. He ruled his soul. òun ló ń mójútó ọkàn rẹ̀. His body was under his control. àgọ́ ara rẹ̀ gan ń jọ̀wọ́ fún ẹ̀mí yìí ni. But when man transgressed, ṣùgbọ́n lẹ́yìn tí ènìyàn ré kọjá tí a fi sí. when man sinned, lẹ́yìn tí ènìyàn ṣẹ̀. he received another nature. ó wá gba àbùdá mìíràn. What is that nature that man received? irú àbùdá wo ló gbà yìí? He received spiritual death. ó gba ikú tẹ̀mí. Spiritual death is a nature. ikú tẹ̀mí àbùdá ni. And that nature is the nature of Satan. àbùdá tá a sì ń sọ ti sàtánì ni. The attribute of that spiritual death. ipa rẹ̀ ikú tẹ̀mí yìí. How do we know it? bó la ṣe lè mọ ikú tẹ̀mí yìí? One of it, ọ̀kan nínú rẹ̀ ni pé there is a lie. a máa parọ́. Another nature of that spiritual death àbùdá ikú tẹ̀mí yìí mi náà. is hatred. òun náà ni ìkórira. Another nature is bitterness. ìkorò náà mìíràn tá a tún lè rí nínú rẹ̀. Another nature of that spiritual death is jealousy. ó tún ní owú nínú. Another nature of that spiritual death is murder. a tún lè dààmú nípa ìwà ìpànìyàn rẹ̀. All those natures are not in God. gbogbo àwọn tá a sì dárúkọ yìí kò sí nínú ọlọ́run. It was not in man originally when God created man. kò sí nínú ènìyàn nígbà tí ọlọ́run kọ́kọ́ The dá. nature that was in man àbùdá tó wà nínú ènìyàn. was the nature of God. àbùdá tọlọ́run ni. Because he made man in his own torí image, pé bóun ṣe rí gan ló dá ènìyàn. in his own likeness. bóun ṣe rí ló ṣe dá ènìyàn. So man was able to relate with èyí God. ló jẹ́ kéèyàn lè máa bá ọlọ́run ṣe pọ̀. Man was not afraid. ẹ̀rù yìí sì bà ènìyàn. He was reasoning the class of ó God. ronú bí ọlọ́run ṣe ń ronú. In the cool of the day, God will come down and relate with man. ní ìtura ọjọ́ ọlọ́run á máa wá síbẹ̀ ènìyàn ṣe pọ̀. Adam was seeing God physically. ádámù á máa fojú ara rẹ̀ rí There was ènìyàn. nothing that threatened their relationship or the communion of fellowship of Adam with God. kò sí nǹkan tó ba ìdàpọ̀ ọlọ́run àti ádámù jẹ́ nígbà náà. Adam was enjoying God. bẹ́ẹ̀ ni ádámù ń gbádùn ọlọ́run. Every other being in the world was under his control. gbogbo àwọn nǹkan ìyókù abẹ́ ìṣàkóso ádámù ló wà. He gave the name to all
every other creation. kódà òun ló fún gbogbo nǹkan tá a dá lórúkọ. And whatever he called them, that was their name. ohun yòówù tó bá sì pè wọ́n náà lórúkọ wọn ń jẹ́. Because his spirit man was able to reason in the class of God. nítorí pé ẹ̀mí ènìyàn nù rẹ̀ ó lè ṣe pẹ̀lú ẹ̀mí He Ọlọ́run. was having direct access to the spirit of Father. ìbáṣepọ̀ ẹnìkan sẹ́nìkan ló ní pẹ̀lú ẹ̀mí bàbá. He was able to relate with the Father. ó lè ṣe pẹ̀lú bàbá. He was able to receive, understand what is the heart of the Father. ó rọrùn fún láti gbà tó wà nínú ọkàn bàbá. What Father have access to, he has access to. ohun tí bàbá lẹ́tọ̀ọ́ sí lòun náà lẹ́tọ̀ọ́ sí. Literally, he was a child of a lè God. sọ wípé ọmọ Ọlọ́run ni. Because the seed of God was in torí pé him. irú ti Ọlọ́run bẹ nínú The rẹ̀. nature of God was in him. àbùdá Ọlọ́run bẹ nínú rẹ̀. But the day that the transgression came, ṣùgbọ́n ní ọjọ́ tí ẹ̀ṣẹ̀ wọlé dé, he received another nature. ó wá gba àbùdá mìíràn. And that nature that he received àbùdá tó wá gbà yìí is called death. ikú ni. It was a spiritual death. nítorí pé ikú tẹ̀mí ni. The God said, the day that you ate out of this fruit, Ọlọ́run sọ pé ọjọ́ kọ́jọ́ tó bá jẹ nínú èso the yìí, fruit of knowledge of good and evil, nínú èso ìmọ̀ búburú àti rere, you're going to die. wàá kú ni o. That death ikú tí ó ń sọ yẹn, was a spiritual in nature. ikú tẹ̀mí ni. It was the spiritual death that bring all kind of other death. ikú tẹ̀mí ló wá bí gbogbo àwọn onírúurú yòókù. And that spiritual death, when he enter into man, nígbà tí ikú tẹ̀mí wá wọnú ènìyàn, is a nature of Satan. àbùdá Sátánì ni. Man is not only a sinner èèyàn kàn ṣe ẹlẹ́ṣẹ̀ nìkan by what he did, nítorí n tó ṣe yẹn nìkan. he is a sinner ẹlẹ́ṣẹ̀ ni by the nature of the spirit that is in him. nítorí àbùdá ẹni tó wà nínú ẹ̀mí inú rẹ̀. Sin is in his nature. ẹ̀ṣẹ̀ ti wá wà nínú àbùdá rẹ̀. That is a spiritual death. ikú tẹ̀mí gan lè yí. And because he has received the nature that is of devil, nítorí pé ó ti wá gba àbùdá tí ṣe ti èṣù. he became the child of the devil. lọ́gán ló di ọmọ èṣù. The devil now sees the sovereignty over him. bẹ́ẹ̀ ni èṣù jágbà lọ́wọ́ rẹ̀ ìṣèjọba rẹ̀. And he now became a subject to the ó devil. wá dẹni tó wà lábẹ́ ìsìnrú èṣù. And he's now in the realm of the devil. bẹ́ẹ̀ ló wà ní ipò ti èṣù. And he's now operating in the realm of the devil. bẹ́ẹ̀ ló sì ń lo ayé rẹ̀ lọ. All sickness and diseases is a result of the fall of that spiritual nature, the spiritual death. gbogbo àrùn àti àwọn ẹ̀ṣẹ̀ wọ́n jẹ́ àbáyọrí ìṣubú àti ikú tẹ̀mí yìí. Fear is as a result of spiritual death. ìbẹ̀rù gan ara wọn ló wà. Murder is as a result of spiritual death. ìpànìyàn nítorí ikú tẹ̀mí ni. Selfishness and self-centeredness is as a result of the spiritual death. ìmọ̀tara ẹnìkan àti ànìkanjọ́pọ́n àbáyọrí ikú So tẹ̀mí ni. man became a slave. ènìyàn wá di ẹrú. He is supposed to rule as a ẹni king, tó yẹ kó mọ̀ ṣèjọba bí ọba. but now he became a òun servant wá di ẹrú ní ìsinyìí. under the ó enemy. di ẹnìṣèrú lábẹ́ ọ̀tá. God gave the legal right of this world to man, ọlọ́run fi ẹ̀tọ́ àti ìṣàkóso ayé ilé èèyàn lọ́wọ́ to man that he created. fún ènìyàn tó dá. He created this world for man. ayé tó dá èèyàn ló dá fún. But devil sees the sovereignty of man in this world ṣùgbọ́n èṣù jágbà lọ́wọ́ ènìyàn ìṣèjọba nú ayé yìí through the spiritual death nípasẹ̀ ikú tẹ̀mí. that was introduced to man. èyí tó ń fi hàn ènìyàn. That's what Bible said in book of Romans. èyí tí ntí bíbélì sọ ní ìwé róòmù gan lè yí. Romans chapter 5 ìwé róòmù orí karùn-ún from verse 12. bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kejìlá. Says, but sin is in the world. ẹ̀ṣẹ̀ wà nú ayé. He said, nevertheless, death reigned from the time of Adam to the time of Moses. ó ní ikú jọba láti ìgbà ádámù títí di ìgbà mósè. Even those who did not sin by breaking a command kódà àwọn tí wọn ò dẹ́ṣẹ̀ gan nípa dídẹ́ṣẹ̀. that Adam did, èyí tí ádámù ṣe. who was a pattern of the one to come. ẹni tó ní àpẹẹrẹ tí irú ẹni tí ń bọ̀ wá. Verse 17 says, ẹsẹ̀ kẹtàdínlógún wá wípé. for if by transgression of one man death reigned through that one man, ó ní bí ẹ̀ṣẹ̀ bá jọba nípasẹ̀ nípa ẹnìkan náà. how much more will those who receive God's abundant provision of grace and gift of righteousness reign in life? ó ní mélòó mélòó ni àwọn tí wọ́n ń gba ọ̀pọ̀lọpọ̀ orí ọ̀fẹ́ àti ẹ̀bùn òdodo yóò jọba nínú ìyè. Life. ìyè. Life came through Christ. ìyè wá nípasẹ̀ Kristi. And it's when you receive life. nígbà tó bá wá gba ìyè yìí. Life is a spiritual in nature. ìyè jẹ́ nǹkan tẹ̀mí. It's the one that can
displace the spiritual death. òun ló lé ikú tẹ̀mí kúrò. When spiritual death is being cast out nígbà tá a bá lé ikú tẹ̀mí kúrò by accepting Jesus as your Savior nípa gbígba Kristi ní Olúwa tó olùgbàlà rẹ and confessing Him as the tó sì Lord, jẹ́wọ́ rẹ̀ pé Olúwa ni. then spiritual death will be cancelled or be removed from you. nígbà náà ni ikú tẹ̀mí ó di mímú kúrò nínú rẹ. And the life of God will come in. ìyè ti Ọlọ́run wá wọlé wá. Jesus Christ said, Kristi Jésù wípé that whosoever believe my word ó ní ẹnikẹ́ni tó bá gba ọ̀rọ̀ mi gbọ́ and believe the Father that sent tó sì me gbàgbọ́ nínú bàbá tí ó rán mi has life ó ní ìyè. and shall pass from death to life. òun wàá ré kọjá láti kú sí ìyè. He shall not come unto condemnation. òun ò ní wá sí ìdálẹ́bi mọ́. Christ have not come to condemn you. Kristi ò wá láti dán ọ lẹ́bi. No matter your sin, kò ní ṣe ipò ẹ̀ṣẹ̀ He rẹ. came to give you ó reconciliation. wá láti mú ọ ní ìbálàjà He ni. wants to reconcile with you. ó fẹ́ bá ọ làjà. He's not condemning you because you have received spiritual death. kò dá ọ lẹ́bi torí pé o ti gba kú tẹ̀mí. He wants to give you life. òun fẹ́ fún ọ ní ìyè ni. And I want to pray for you mo fẹ́ now. gbàdúrà fún ọ báyìí. And I want you to accept life. mo fẹ́ kó o gba ìyè. Say, sọ pé Jesus, Jésù I accept you as my mo gbà Savior. ọ́ ní olùgbàlà mi. I confess you as my mo Lord. jẹ́wọ́ rẹ ní olúwa mi. I want life. mo fẹ́ ìyè. Come and swallow up death. wá gbé ikú mi. Come and swallow up disgrace. wá gbé ìtìjú mi. I want life. mo fẹ́ ìyè. I want you to pray to God the Father mo now. fẹ́ kó o gbàdúrà sí Ọlọ́run bàbá báyìí. Say, Father, sọ pé bàbá I want life mo fẹ́ ìyè. that you are giving me ètò ti fi fún mi through Christ Jesus. nípasẹ̀ Kristi Jésù. And so I confess ní Jesus ìsìn mo jẹ́wọ́ Jésù as my Savior. gẹ́gẹ́ bí olùgbàlà mi. I accept mo Him gbà á as my ní olúwa Lord. mi. I believe in my heart gbàgbọ́ nínú ọkàn mi that He died because of pé me. òun kú nítorí tèmi. He resurrected because of ó me. jíǹde nítorí He's mi. at the right hand of you now. ó wà láwọ̀ ọ̀tún rẹ báyìí. So I accept Him as my Lord. nítorí náà mo gbà á ní olúwa I mi. confess Him as my ó Savior. sì jẹ́wọ́ rẹ̀ ní Say, olùgbàlà mi. I receive life, sọ pé mo gba ìyè. the life of God. ìyè Ọlọ́run. Now that you have received life, ní ìsìn tó ti wá gba ìyè. I pray that life will show forth now. mo gbàdúrà pé kí yóò farahàn báyìí. That life that swallow up death, ìyè tí mo ń gbé ikú mi. that swallow up disgrace, tó máa ń gbé ẹ̀gán mi. that heal all manner of sickness and tó diseases. máa ń wo onírúurú àìsàn àti àrùn sàn. The life that transform a Syrian divorcee to become a normal man. ẹni tó máa ń yí padà ẹni tó máa ń mú kúrò ní ipò àìsàn sí ipò ìlera. A life that transform a sinner to saint. ìyè tí ó máa ń yí ẹlẹ́ṣẹ̀ padà sí olódodo. That life has come into you now. ìyè ti bẹ̀ ọ́ wò báyìí. Power of God is coming upon you now. agbára Ọlọ́run ń bẹ̀ ọ́ wò. Glory of God is written upon you. ògo Ọlọ́run farahàn fún All ọ. those demons of sickness and disease, they cast out of your body now. gbogbo àwọn ẹ̀mí búburú àìsàn àti By àrùn the yẹn ń lé authority jáde. that is the name of Jesus, nípa àṣẹ tó wà ní orúkọ Jésù. I cast them out. mo lé wọn jáde. All those spirits that have been dominating you, gbogbo àwọn ẹ̀mí tó ń jẹ gàba lé ọ lórí that have yẹn. been ruling over you, tí a ti ṣàkóso rẹ yẹn. every form of ignorance, gbogbo àìmọ̀kan. and come to them now in the name of Jesus. òpin dé bá wọn báyìí lórúkọ The Jésù. veil is removed in the name of a mú Jesus. ìrora yẹn kúrò lórúkọ Jésù. Untimely death is cancelled now in the name of ikú Jesus. àìtọ́jẹ́ yẹn mo fagilé lórúkọ Jésù. Curse and spell are destroyed now in the name of mo Jesus. pa gbogbo ègún àti èpèrún lórúkọ Jésù. Go in this manner. máa lọ ní agbára yìí. Go in the peace of máa Christ. lọ ní ìyà àláfíà Ọlọ́run. In the name of our Lord Jesus Christ. ní orúkọ Jésù Kristi wa tó ṣe iyebíye.